èèyàn kú alálàyé o. Ẹ bá ń kan lálàyé àlàyé owó ọmọ lálàyé ẹ bá ń kìrọ̀ kí bá kíkú mọ́ pa ọ́ kárùn mọ́ ṣe ọ́ ọmọ lálàyé o ọmọ lálàyé lọ́wọ́ yá wa ò ẹ bá mi kí lálàyé o rọ̀kí bá o àlàyé lọ́wọ́ ya rẹ̀ ni mò ń pè òun ìláyé ọlọ́run ọba òní jẹ́ òrà máyé ó mọ̀mọ́ kú ọdún ó mọ̀mọ́ kú ọdún ó sì kú àṣeyẹ ó ní ṣọdún bànújẹ́ lágbára ọlọ́run ọba ṣẹ̀dá tó dá ọ. ọmọ ìyàdùn kò láfiwé o ọmọ ìyàdùn kò láfijọ́ blood is together water òjèrè ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi wá o ẹ̀gbọ́n rẹ̀ Aláàjì Kẹ́mi Rọ̀fíà ló ní ìwà kan sára tí ṣe Elédùmarè ọba nínú ayé rẹ̀ rọ̀kí bá o mo ní o mọ̀mọ́ mi kan rárá ọdún ẹ ló dé tàmí yóò ṣẹ̀ṣẹ̀ o ẹni bá ròbí sí àforí rẹ̀ gbé béèyàn kẹ́kọ̀ọ́ tó dé ọ́ olúwa rẹ̀ ní òjì ìsìn ó ní fọ́jọ́ ọlọ́jọ́ lọ ìran gẹ̀dẹ̀ kì í mọ̀ nira ara òní níyàn o oṣù oníyẹ ọ́ o lílọ bíbọ̀ rẹ̀ ò ní bọ́ máa ráyé nínú wàá dàgbà wàá dògbò o ní ṣerú ẹgbẹ́ mo ti rótọ́lá lójú rere lójú owó rí Ọ̀yọ́ ní ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ mo rí bá lọ́dọ̀ àwọn bá fẹ́yìn Ọ̀yọ́ mọ́lá àfi òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ilé ọmọ kólówó gbogbo ọmọ kọ́wọ́ fà kódà tọwọ́ rẹ̀ ẹlẹ̀ ní kó lè bá dìjà kó lè dà pọ̀ kọ́mọládé lè rohùn mú jẹ Ọ̀yọ́ ládé wẹ̀ èkówó ràdé Ọ̀yọ́ ló ní kárin kásán pa Ọ̀yọ́ ló ní kárin kóyẹ ní bàbá tó bí ọlọ́mọ àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún ojúmọ́ onímọ̀ kọ́yẹ mọ̀mọ́lá ojoojúmọ́ làwọn ọmọ rí ọwọ́ òbí ràn ìwọ mọ̀mọ́ ní dẹ́ni àgbègbìn o Rọ̀kíbátù ó mọ̀mọ́ ní fẹ́lẹ́ ìṣe lọ lágbára ọlọ́wọ́n bá ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi wá o Rọ̀fíàtù ló ní wá bóun kálá àlàyé lọ́wọ́ yá wa ní Rọ̀kíbá o ó pé kẹ́mi rẹ̀ ògùn kó pẹ́ ìwọ mọ̀mọ́ ní ṣọ́dún bànújẹ́ lọ́lọ́ọ̀lọ́hún ọba àṣeyí ṣàmọ́dún